ranga ni bi se bi oba ni si oni wa ki lo bi se bi oba ni si oni wa ni bi ni si oni wa atiranga ni bi se bi oba ni si oni wa se bi oba ni si oni wa ibi ni si oni wa abe glory ní ọjọ́ kìíní oṣù kẹta ọdún 2021 a tún kí yín káàbọ̀ sórí ètò náà ìrìwúrọ̀ níbi tí ọlọ́run ti ń bá ayé onípòjúpò pàdé. Wòlíì tún ti ṣetán ọlọ́run ti gbé wọn wọ̀ láti pàṣẹ ìdáǹdè sáyé gbogbo ènìyàn bẹ́ ṣe ń gbọ́ wa tẹ́ ń wò wá tẹ́ ń fetí sílẹ̀ pẹ̀lú ìgbàgbọ́ yín olùabayè yín pàdé lórúkọ Jésù. Betty Machine, yeah. Honorable Mustafa, Betty Machine, yeah. And it's you, Olorun iye ati agbara ase ti o yi pada alaanu gbogbo eniyan en to ni gbogbo ipa ati agbara lowo mo ran oro re jade ni kutukutu owura ojo aje gbogbo en to nbo mi esame anu la loruko Jesu ko ba ore re ajo se loruko Jesu amen ah o ma ri anu gba amen alafia yo joba laye re amen oro re ma dayo amen o se I ma pe o amen je ki ororo yen ko wa lowo re ma gbagbe pe loni ojo aje la ma fi ororo yen ara wa ri atari e gbo mi bi oluwa ti nbe ti emi re wa ase anu o ya ko wonu aye re amen ogo ni ja o amen wa leke amen Jesu oluwa wa amen oruko mi ni apostle doctor SMO Mustafa JP baba sebi oba lati ijo Seed of Golden Church Land of Reality sebi oba bus stop bare mu idiobi airport area ni ilu Ibadan beti ma se ni e olorun sebi oba o hey iti agbara ti Jesu je ninu ni ajo awi atadua ala adota ojo 50 days fasting and prayer to pa se fun apostle SMO Mustafa JP baba sebi oba akoluko gberi ni lodun eleyi o ko je wa ko ye eyan igba tojo ba ro le eyan gbe mi laarin ojo meje to ku yi o ye ki gbogbo wa ta lo gba ire iyanu eri iboko ojo ese abi family oruyan olorun lori apostle SMO Mustafa JP baba sebi oba opo awon to tin fara han ninu ni ajo 50 days to do yi won ti soro eri lowo lowo wa jejo darapo ma won leri laarin ojo meje to ku latojo Monday 1st the Sunday 7th March labi family oruyan opo ran si olorun la ya àwọn olórin ẹ̀mí tí wọ́n máa pẹ̀lú apostu SMO Mustafa JP bàbá sẹ́bí ọba ṣíṣe agbára ìlójoojúmọ́ o láàrin aago méjì òwúrọ̀ sí méjìlá gbogbo ẹ̀ nínú ìjọ Seed of Christ Green Church International láti Airport Junction Abiodun Méjìlá Express ẹ sọ pé lọ sí DOB sẹ́bí ọba bus stop gbogbo ẹni tó bá wá ló máa lẹ́rìí tó tayọ àjọ máa sẹ́bí ọba. Ọlọ́run wa tí ò yí padà ẹ̀yin ni kò sẹ́lòmíràn mo gbàdúrà gbogbo etí tó ń gbọ́ mi ni kò sàmì lórúkọ Jésù látọjú orun látọjú àlá ayé òní mú ọ lórúkọ Jésù wàrà ànúgbà Jésù olúwa wa ẹ káàbọ̀ sí abala àlá àwọn àlá tí ó wà ń bí ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ ní ọ̀dọ̀ ìránṣẹ́bìnrin tí wọ́n láàlá yìí wọ́n ní láti òkè òkun ni àwọn ti fi àlá ìránṣẹ́ lójú àlá rẹ̀ ó lóun rí pé òun lọ sí òde mọ̀lẹ́bí pàtí ẹbí nígbà tí wọ́n lọ sí òde mọ̀lẹ́bí yìí olóhùn wá jẹ́ obìnrin tó ní ọ̀rọ̀ lójú àlá yẹn nígbà tó ń lọ ó ní dráìvà awakọ̀ tí ń wà bẹ́ẹ̀ sì ni ó ní àwọn olùsọ bodyguard tí wọ́n ń sọ bẹ́ẹ̀ ni bí wọ́n ṣe wá ń lọ sí kíyèsí òun wá yá arẹwà obìnrin kan tó dúdú ṣùgbọ́n tó wu ni ó dẹ̀ rẹwà sí kíyèsí òun wá rí pé ń fọṣọ bí àwọn èèyàn ṣe máa ń fọṣọ ní àtijọ́ létí àgbàrá nígbà tó ń fọ aṣọ náà lójú àlá rẹ̀ òun wá bẹ̀rẹ̀ pé kí ló ṣe ń fọṣọ ń bí òun ṣe àjọ yẹn òun dẹ̀ bá fọ aṣọ náà ó dẹ̀ kó ń bẹ̀ ó dẹ̀ juwọ́ sí obìnrin náà ó dẹ̀ dágbére nígbà tó ń dé patí òun bẹ̀rẹ̀ tí ń fáwọn èèyàn ní oúnjẹ tó dára oúnjẹ nígbà tó tún lọ torí another woman again arẹwà náà tó tún fọ aṣọ eléyìí wá fọ nínú báàfù ó yàtọ̀ sí ìtàkọ́kọ́ tó ń fọ bí wọ́n ṣe ń fọṣọ ní àtijọ́
Now, o lo to join again. O to ba for aso. Awo aso. I want to see a jeun. Lataro ohun o si jeun. Olorun sa ko lati jeun ra bo je fun lati ma ro pe eyin na jeun ma e se ni jeun. So, o wa gba pe okay, ko je gba to ba to bo je fun loju re. O je yen yi pada. O de di ekolo ni oju e. Ah! Awon o de ri ekolo yen. But ohun ne kan daya lori ekolo na. Sugbon bi won se ro lati je o ko lati je ori eyi lo taji si o wa nbere kini di to fi n ba won foso kini di ti o je fi n di ekolo to je pe o nikan ni ohun ri ekolo na ituma laare re alaare n so fun o pe ko gbadura olohun fun ni asiki ati ola lati orun wa awa ko tumo si pe awon eyan ma n dari re di dari ta awon eyan dari o le ko ba irin ajo awon oluso yen ni awon eso tin so wo mo eyan now o biri to ba foso loju ala ah meni na ah mo story yin but tala yin so ni bi pe o ti ba obirin kan da irin ajo okunrin te jo fe okunrin kan pori ni obirin to ba foso yi mo onje mo lebi awon eyan boju le o bi oluwa lowo but wo gan won je to wu o won je gbadun won je gbadun ni keje o ta sele na bakan na to tun ba obirin mi si se sori to fe obi atijo iyen ni pe obirin agba lo ba do wupo nipa oro loko de so oni lo adura so to ba wo ire ajo re wa ri pe idamu oko ma wa gege bi alai ti so o tun wa ri pe onje na o tun di ekolo o mo ni irira lati ma si nkan nta la re so fun oni yen o we ni ala a si ma ko ni a ma to ni so na ninu irin ajo eniyan bo wa gbadura gbogbo agbara eso awon agba ati agbara ti wa obi oko no uruko Jesu kan faye re sile amen wa bori ogun amen Jesu oluwa wa amen ani awon ala ti o po amo ko si anfani lati teso waju ipade to di ola abe glory se bi oba ni si oni wa iwo iranse igbon mi bi oluwa tin bete mi ewa ni waju oluwa ti emi duro emi o men tin ba jagun mi de magbara to duro ti o to logo re o ni yo amo mo gbe owo mi soke ni oruko Jesu agbara na o ma dasan amen to ni pe o gboro jeyan ileri gboro se awon maje mu be fun ni to to ori won so fun e o gbo o de mo ni o kan aya re pe maje mu wa amo agbara kan be ti mo ba eniyan fa mo duro bi woli olorun alaye mo so fun pe agbara tin dije pelu ogo re oju ma ti won amen Jesu oluwa wa amen mo fe ko farabale gbo kini dada so ile aye ta wa yi awon eyan mo ni majemu gan Abraham majemu po fun amo oju e ri 99 kileri to se ota o ki fe kileri o se to ba gbo bi ileri ta Abraham se ri se eta se fun lati Genesis chapter 12 la verse abi ti 17 e ja lo ti 22 ka wa mo ni verse 17 ati 18 awon majemu olorun fun Abraham ma gbo e ba mi ka jade pe ni bibukun ni bibukun emi o bukun fun o ayaya ma bukun fun ayagbo won amo yes ati ni bibisi ati pe ke eyan bimo si emi o mu iru omo re bisi emi o mu ki iru omo re ko bisi bi irawo oju orun bi irawo oju orun ati bi eyan re ti orun at what age at what age te pe ko si kankan o wa so fun pe omo re o dabi irawo oju orun ah o difficult lati gbagbo yes iru omo re ni yo si ni enu bodi awon ota won ti o gba awon ileri lala yes ati ninu iru omo re ati ninu iru omo re ni tawa tawa je iru omo Abraham iru iran ti awa je yes ni o buku fun gbogbo orile ede aye a o buku fun gbogbo orile ede agbaye yes nitori ti iwo gba ohun mi gbo ti pe iwo gba ohun mi gbo ta samatoria to ba gbagbo loni mo kede saye re ni oruko Jesu ti Nazareti ogo re ma laye ja ileri po de waju awon eniyan majemu po ni waju awon eyan tolo mo nba won da mo nba won da elomi yo gbo ileri pe ohun joba laye emi agbo ileri pe ohun soselu ohun de ipo nla
mi agbo wi pe ohun la won company lalala mi o gbo pe ohun lo ilo ibo mi o gbo pe ohun o bi beji won bi beta a de gbo ileri yen tit a ba wo pe ah se ileri yen o ti fe ma expire be ni agbara kan lo n ba ofa won fe ki ileri o se but ileri gboro se pelu igbese be eyan ba gbon to ba gbe igbese ileri ma se fun je ki so fun o pa mo ileri se poto otapo abi kin ta emi o tanya bi ileri ati maje mu se poto be ni otapo to a lo si quality kene o ri ni pe awon ileri wa fun ori kene denogun ese kesan lawo 1 Corinthians chapter 16 and verse 9 glory nitori pe ilekun la ti eta se sisile fun mi so mo itumo e ilekun la that is big gate gate la ko si pe ko gba mi lekun to si gbaragada kale ati aitase yes sisile fun mi won sisile fun mi opolopo si ni awon ota tin be ibo ni ota ti wa ti won je wo no gate ogo re awon ota won lo wa lenu ona gate ogo re tani ko saye ibo lo fe gba koja ah lati jota laye ti daye ni agbara ti ma wa ti ma di awon ologo lowo awon ti olorun ba da sori 7 days ta fi paye awe ati adua ladota ojo yi o ma gbona gan iwo to ba gbona loku to ba ile gbona ah wa bo sori awon ti nbe ni ona ogo re o ma fi won se atego step by step bo se gu step lo ma ga bo se gu step lo ma ga tori pe olorun ma fi won le olowo patapata sugbon bo lorun oba orun ti ma so gbon mi gba mi o tun ba wa so ro be lo ni ara ku mi o to ni ohun to ba wi fun o ohun kan lai gbodo ma se gbon ba mi dada ti eyan ba gbon ti a se bibeli ati oro te eyan ba gbo lenu awon iko dandan ni ke eyan ni aseyori wa gbo so ori ose yi I'm very sure pe oro ti wa lowo e gege bi ise wa mo ma gbadura si oro yen o ma anoint ara re so mo pe ti le ko go ba wa won aju eyan ti e so ba wa lona ibo lo fe gba koja awon e so yen o fe ko koja ni gbo mi dada so ori won to ba rin lo to wa gbo da be pe nikan tele o leyin abo da wa nu yara to le pe enikan wa ninu ile o gbo mi dada abi nigba de pe o di oju re o da me pe nikan koja ti ba ti sele be e so awon agba won wa ni ayika re an lati tu o sile ko bombe be ni je ki ororun yen ko wa lowo e a lo sinu we fi han ori keta ese ikejo revelation chapter 3 and verse 8 o soro kan iwo lo n ba soro mo fe ko mu oro yen dani ase ma wonu e tori pe ose igboro pe o ose ina ni o se agbara ni asela ma jade itarade yi pada e kawe glory emi mo ise re emi mo ise re kiesi mo pe le ko to si kale ni waju re se ori gbogbo la la re waju olu olu amo bo se ni ni waju olu o mo bo se nsanu bo se sponsor program bo se ran se olu wa lowo bo se furugbe bo se la la bo se gbadua bo se nawo fomo bo se toju omo bo se rin ajo bo se se na lowo fawon to wa legbe re bo se se olorun tokan tokan bo se jin daji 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 to n gbo iwowuro olorun mo ise re yes ti ko si eni ti o le ti o ti gbe le ko to si kale ni waju re en to ni kokoro dafidi lowo to ba si enikan o le ti to ba ti enikan o le si o lo so fun pe o gbe le ko to si kale waju re nitori na le ko ayo le ko ogo le ko anfame lati wo lo ogo o ya ko si ni waju re oruko Jesu amen ki oro re ko wa lowo ase n wonu e lowo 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 agbara ro wonu e itare gbodo yi pada e kawe fun mi pe iwo ni agbara die iwo ni agbara die iwo si pa oro mi mo e gbe mi bayi ti iwo ba gbo to de gbagbo lati pa oro na ma mo kede si aye re asa no atoju re ko wo nu oro ye lo Jesu amen o ibi to focus on ma la fun o amen ona ma si fun o la ona si ona la ona si ona la ona si amen gbo ma ru ara re pe o fi okan re bale ko de gbagbo ta ba tin pari laaro yi o wa fi ororo ye si atari re o wa so tele
awon nkan to fe ko sele wa bere si so tele program oni o ma bere la ro de ma le ojo meje gba ko ni ago meje la ma bere a ma pari ni mejira to ba tin dago mesan a ma wa ni Facebook a ma wa ni ori sebe baroya TV a ma wa lori YouTube e darapo mo wa e ja jo gbadura ojo meje yen ma ni agbara o ma fun aye re ma netuma mo kede sa ye wi pe o se ma do fun o wa da olare o ya dayo wa se bi oba Jesu oluwa wa amen engineer je ka gbo eri ka wa wonu adura ilo jasi ewi ewi oruko yin ati bi te tin pe Klaje Olabi Finisher tele to luwa se fun yin oluwa se ya nunu aye mi o mo pa ri se ko se so mi meje won de meje mo se so mi o de ju pe lo ko fun olodun omo mi to ti e ba mi to wa to je po lo se se ya nunu aye ko ni igbagbo ko ni igbagbo Jesus te Nazareti erin ajo na aten to lo lu oba atonigbe yawo e ma rowo se loruko Jesus te Nazareti gbogbo e lo ma yori si rere gbogbo n ba gboro yi to ba ti gbagbo orun aya won lenu Jesus oluwa wa iwo le ri ko mami sare wa gba igba la re o ko to pe ba mi gbogbo eda to nwo mi to de ngo mi lowo lowo sara mi se loruko Jesus o ma ra nu gba ilekun ayo to nkan lowo lowo loruko Jesus orun sile fun amen o ye wonu ogo re lo amen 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 o pariwo oluwo silekun ayo fun mi je ki mra nu gba sara duwa loruko Jesus orko Jesus orko Jesus eh mi mo
mi ki osu yi to pari oluwa so tun fun mi asada dura orko jesu orko jesu emi mi mo ayeraye ko tun fun mi so tun fun mi orko jesu ayeraye ko tun fun mi so tun fun mi oluwa so tun fun mi yi orko jesu ki so ni baba ile ni so ninu ara re wi pe oluwa ni oluso agota mi emi ki yo salai ne pariwo oluwa mi je salai ni o so dara na du e sada dro orko jesu orko jesu orko jesu emi mi mo aye aye Padema, Kidana, Pekota, me wash up on joy. We are so to form me, Lado, you are me, Mamma, Corrie, don't you form me, Mamma, Corrie, and Ada, Lambara. Cotta, me, Rini, Cola, no hakomale, Padema, Kidana, Pekota, me wash up on joy. Oh, but rough, but bread, that's all about what then, woman, no, who got Jesus. Ota re ma sabojo amen ota to binu re to wo bi ti o gbegba loruko jesu o ma ba sabojo amen yo ba le sami meje to lagbara mama baba onku sisa to wo mi to de ngba mi loruko jesu wa bo gbegba pe lodun amen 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 loruko jesu agbara ti mo ni do ti ma fi bori ota mi ki da isegun ti mo ni do ti ma fi boji ota mi Aru to po ni pa ti agbara ase ti o yi pada Oluwa mi mo gbe oju mi soke mo gbadura gbogbo agbara to ndiran se ilowo ti o je corona lo loruko Jesu ti nasarete Oluwa pale mo onaralla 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 fu Jesu Oluwa wa amen loruko Jesu wa ri anugba amen eyin ti e wa ni Facebook e ma share e wa gbo gbolo yi eyin te wa on Facebook awon tin ko number pe number wo lile leyi se pe ki se number mi na bi post e e ma da won lohun o o le ni won olohun wa dariji won won o mo o ti won se won ko number won to ba ko number tan won a ma send the message si awon eyan latori messenger baba se bi oba o send the message latori message bo ti kigbe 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 sibe sibe awon eyan papa nko si won lowo won ni ka ma sanwo si orphanage won ni ka ma sanwo si bikan ka lo ma so si di kakiri mo foro be yin e ma da won lohun bi ise to fi ran won ni awon se yen olohun lodumare adariji won asi won niye loruko jesu ni sareti amen mo wa kede saye loruko jesu ti ni sareti aye re ma netuma amen program ojo meje o ma bere laaro eyan bi amo mo ti ni ketoju oja yin dani papa e te wa ni Facebook e te wa TV te ma bere pe e apere agbo iko ye wa te ba de inu program e ma ri pa awon eyan mu oja dani fe gbadura fun awon abiyamo a fe gbadura toro awon mo ologo a fe gbadura toro ogun ti ma da awon mo lamu e gbo mi aye le gan sugbon bo ti wo ke o le to abe tele sere lo wa abe atele sere be ni e gbo mi loruko Jesu ti nsati mo ni gbogbo ku tin ja won yen wa fi si atemere loruko Jesu amen wa de bori won amen yo dara fun o amen Jesu Oluwa wa amen ko number sile fun ebe adura ati ibere 070 4178 0219 send the message so rele 080 8208888 loruko Jesu wari anugba amen mo ni wari anugba amen ni o ne on the one ororo ese pataki ta ma lo leni o se pataki o se pataki e ma gbagbe pe ni abati bere osu kete ta ba bere bayi la ma ni ore majemu ti a ma nsan lati fi ran radio program ti an se yi lowo ni akoko ma nje akoko ti o ni agbara so Jesu aran yin lowo o te lo ba fi si lokan lati so si die oni lagbara oni na gangan
ne adura ojo meje pataki yi bere oni kana ne oje on the 1st of March on lati march forward loruko Jesu on lati wonu ogo re lo mo de ti so fun pe gate ti si sile fun po wonu ogo re lo ni tolo ba fi se olokan lati se ohun lati so si die lati ran program lowo abi ore majemu ti a man se ni ososu ko number sile ko se sibe 30 3267 0285 Mustafa Solomon Musi do ma gbe jade ni Fourth Bank loruko Jesu Olorun Alaanu Olorun Alaanu o ma ba orin ajo amen ipari osu ni awo ati pari osu ba ti bo si otu tutun bo fe gbadura fun eyin onida mewa awon to ti so tele atawon ti o se fe san tewo sile mo palase ase agbana ko faye sile amen e je Jesu ko san ara re amen orun bo ko asi fo ko pe te ran program lowo olo ara yin lowo amen te se no su to koja o ma Jesu bo ko fun yin lowo olo ara yin lowo aye ra fun awon to fe se ti o si olo wa bu ko fun amen na nla fun yin Jesu oluwa wa amen eyin olojo ebi ati te se wedding anniversary e te wo yin mo fe gbadura fun yin bi oluwa tin be ti ebi e wa ne waju oluwa eni ti emi duro owo olorun ati agbara o ma wonu aye re amen emi awon ori o ma sijibo amen ko re ma jade amen ya gore ba tan amen warimu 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 amen ni yo Jesu oluwa wa amen osu imachi o lagbara awon omo mi po tan se birthday ni osu yi e po gan koda ya se bi oba otola na ni birthday ti won ti se on the 3 ti se osu keta 33 lawon Wednesday a ma se papo o ma lagbara mo gbadura loruko Jesu aye ra fo loruko Jesu mo laye ra fo loruko Jesu awon ni rajo lo si le mi mo e ja ma mura lo wa buko fun yin olorun yin lowo in ajo se pataki o ye ki won na ko foju gan ni awon ise agbara ojo ti mo lo Jesu ale ti mo de itan mi yi pada itan re gbodo yi pada eyin te woju ra fo mo e mura di amure di jumara to ba na ojo na ka jo lo ka jo pade May 27 ka jo wa nbe a o lo lagbara olorun ni on the 20 a o de pada ni on the 28 an ge olorun o ti wa pelu wa a lo layo a de bo layo e mura olorun aran lowo loruko Jesu wa ri anugba amen oni wa ri anugba amen a pere agbe oluwa ya si mi mo amen oro yen ko gbagbara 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 o ya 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 gbagbara ase na ko wo dara ona la fo wa ra anugba ase anu yo bo rin ajo gbagbara o ko ya si mo o ma si se ami ase tu sile ase dande wa ro wo ya nu o ma dara fun wa adura wa se bi oba Jesu oluwa wa amen so ri igbeya lo fi soro so won po ni on the 1 ba won se mo so pe happy new man happy new man happy new man happy new man o bi bere so pe o ni emi o se ohun tuntun ni o ne gangan lo de fe se o lo ma ku jade lo ne so igbeya lo fi soro pe emi gangan le ri to ni bo se rinu oroke fun to ninu ipade tun di owuro ola e fa ma je gbadun ori ofi olorun lori kori lori Facebook baba se bi oba prayers link e ba wa pade nbe lori YouTube e subscribe si baba se bi oba TV bako na ewe le download TV app wa lori Google Play Store se bi oba rare TV eyin eyan wa eyin ololufe wa eyin eyan olorun e sora fa awon abanije awon onimo ka ruru ti won fe mo fi pa gbowo loyin ori aye lokara ti baba se bi oba baba se bi oba o ran en kankan nise pe kan mu owo wa abi ke lo sanwo si ibi kankan enikeni to ba gbiyanju ewe e ma da lohun o be ni a o ran enikeni ni ruse be titi owuro ola ta tun pade lagogo marun abo owuro si ago mefa owuro ire nla ire kabiti o di wo ledede yin o dabo ti ma se niyan olorun se bi oba o be ti ma se niyan olorun mustafa o ti ma se niyan e ti se yi o amo.